Kí káàbọ̀ sí orí ìkànnì Ejigbo TV. A fẹ́ kẹ́ bá wa sọ nípa yín fún àwọn tí wọ́n ń wò wá. Mo kí yín olóòtú. Olujinmi Asagade ni orúkọ mi. Ọmọ ilé Ọlọta ní ìlú Ejigbo. Mo lọ iléèwé ní Ejigbo dáadáa. Mo lọ sí school Balógun. Mo lọ sí golf. Ìgbà tá dé secondary school, a tún lọ sí golf. A dẹ̀ lọ sí Ogin High School. Kí tó lọ parí ní Asarudeen School of Science nílùú Ejigbo. Lẹ́yìn ìgbà yẹn mo lọ sí LAUTECH Ògbómọ̀ṣọ́. Kí tó lọ sí National Open University nílọrin. Nígbà tí mo parí dẹ̀ kí tiẹ̀ tó parí, mo ti láwọn businesses ní ìlú Ògbómọ̀ṣọ́. Agent DSTV ní mi nígbà yẹn, tí mo dẹ̀ ní àwọn business ní Ògbómọ̀ṣọ́ àti ṣe oríṣiríṣi tó ti pọ̀ rí. Kó tó di pé a tún padà sínú ìlú Ejigbo láti wá kọ́ ilé ìgbafẹ́ sí ìlú Ejigbo tí Ọlọ́run dẹ̀ jẹ́ kí ó máa flourish, tí ó ń ṣe dáadáa. Ẹni pàtẹ́ ti kó síwájú fún ìdàgbàsókè ìlú Ejigbo, bóyá ẹ̀yin ni àbí àwọn òbí yín. Well, tẹ́ bá mọ inú ìdílé tí mo ti jáde, tẹ́ bá dẹ̀ wo ilé wa ní Gbàmọ́gé nílùú Ejigbo, a jẹ́ ọ̀kan lára àwọn ìdílé tó ti kópa fún ìlọsíwájú ìlú Ejigbo. Then èmi gangan fúnra mi láwọn àsìkò kan tí ọ̀rọ̀ náà iná Ejigbo tó ṣe bákan, mo kúrò nílùú Ejigbo tí mo lọ s'Óṣogbo láti lọ wádìí tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Àti àwọn group mi, Ejigbo Asagade group JAG l'Ejigbo, a tún tẹ̀síwájú a lọ sí NEPA office láti wò pé kí ló ń solution tá lè ṣe sí iná wa, láti move láti Ìwó axis wá sí Òṣogbo. So Ọlọ́run dẹ̀ ṣe nígbà yẹn, àwọn ìgbìmọ̀ tó ń dáwó ńgbà yẹn, àwa náà fowó díẹ̀ bí 100 ẹgbẹ̀rún láti rí support wọn gbà yẹn. Kó tó di pé àwọn èèyàn náà tún gbárùkù ti iná yẹn tí Ọlọ́run dẹ̀ fi jẹ́ kó ṣeé ṣe. Lẹ́yìn tí iná tí a ṣe, tá support ìlú lórí ẹ̀, a ti ṣe program fún àwọn obìnrin tó tó bí 100 tí a fún wọn ní ẹgbẹ̀rún mẹ́wàá. À ń pe program yẹn ní Asagade Àtàjèrè. A dẹ̀ ṣe program yẹn ta fún wọn ní 10,000 naira. A ti ṣe program fún scholarship program fún àwọn students tá dẹ̀ sanwó WAEC and NECO. A ti ṣe yẹn dáadáa ní tí ó ń ṣe kan, ó ń ṣe méjì. A ti try àti lọ sí ṣe hospital visitation. Tá lọ káàkiri sí gbogbo àwọn hospital tó wà l'Ejigbo. Àwọn nǹkan tá ní a dẹ̀ fún àwọn èèyàn. Ẹni tá lè ràn lọ́wọ́ láti sanwó hospital wọn, a dẹ̀ ṣe. A dẹ̀ dúpẹ́ pé ojú ò tì wá. Ìgbà tí ère ológun tó wà ní iwájú ilé bàbá mi bẹ̀ ní roundabout tí ó fẹ́ wó, a gbìyànjú a lọ síbẹ̀, a dẹ̀ ṣe àtúnṣe ẹ̀ ló fi dó bí ó ṣe dó lénìyàn. Torí ọ̀rọ̀ Ejigbo ó jẹ́ tí ó jẹ wá lógún gan. Ìrónilágbára fún àwọn ọ̀dọ́, ẹni tá máa fún lọ́kadà, ẹni tá máa fún lówó. Pàtàkì jùlọ náà fún àwọn ọ̀dọ́, ọ̀rọ̀ sport tó jẹ́ eré ìdárayá, a ṣe tó pọ̀ ńbẹ̀ fún àwọn tó ń gbá bọ́ọ̀lù. Lọ́wọ́lọ́wọ́ báyìí a ṣe parí football competition 4-a-side ni. A dẹ̀ tún máa bẹ̀rẹ̀, a dẹ̀ tún ṣe ọ̀kan lọ́wọ́ tí àbúrò mi Túndé Àjàó tó ṣe agbátẹrù ìyẹn tó ń lọ lọ́wọ́, tí a dẹ̀ máa parí ẹ̀ nínú February ọdún tuntun. Ẹ ṣeun gan ni Honourable wa. Àwọn ẹni ká béèrè wípé tí a bá wá jáde lọ́pọ̀lọpọ̀ tá dìbò fún ẹgbẹ́ PDP, tá dìbò fún Honourable Olujinmi Asagade, kí ni àwọn nǹkan tí ká máa retí fún ìdàgbàsókè ìlú Ejigbo? Well, n tó kọ́ ṣe pàtàkì ni wípé láti ìgbà tí àwa ti ń ṣòṣèlú, èmi Olujinmi Asagade, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àjọṣepọ̀ tó dánmọ́rán ó wà láàrin èmi àti gómìnà wa tuntun, Senator Nurudeen Adémọ́lá Adélékè Jackson. Ó dẹ̀ fi mí lọ́kàn balẹ̀ wípé nígbà táwọn náà wá sí Ejigbo tí wọ́n wá ṣe campaign, wọ́n ti sọ l'Ejigbo wípé ìyá báǹkì tó ń jẹ wá, Ọlọ́run máa jẹ́ kí ó ṣeé ṣe láti jẹ́ kí gómìnà wa kí wọ́n gbé báǹkì wá fún wa tí a lè mọ rí bí fi owó sí, tá níṣẹ́ lọ́mọ travel ká tó fi owó wa pamọ́ àbí ká tó gba owó. Then àwọn ọ̀nà tó lọ sí tó kúrò ní Ejigbo
tó lọ sínú Ìwó, tó lọ sí Ògbòrò, ó wà nù nǹkan tí tèmi gangan fẹ́ tébù síwájú gọ́vnà gẹ́gẹ́ bí àjọṣepọ̀ tó wà láàrin mi àti gómìnà. Then gbogbo program sport a fẹ́ gbìyànjú láti gbìyànjú láti rí àwọn player wa tó bá dáa tó mọ bọ́ọ̀ gbá. Then a nígbàgbọ́ pé tẹ́ bá wo Uni Ọ̀ṣun tó wà l'Ejigbo nígbà tí ìjọba gómìnà Oyinlọ́lá, ìjọba PDP tí wọ́n ṣe nígbà yẹn, ó ṣe bó ṣe wà ló wà ń sìn. Gbogbo àwọn courses tí wọ́n ti gbé kúrò níbí bíi pre-degree tán gbé kúrò níbí, a máa gbìyànjú láti jẹ́ kí gómìnà wa kí wọ́n bá wa dá padà kí ètò education l'Ejigbo kó tó lè tẹ̀síwájú. Then Unity School wa nígbà táwa kéré kò ń ṣe bí Unity School ṣe wà nígbà táwa ń lọ school, a dẹ̀ gbìyànjú láti jẹ́ kí wọ́n dá ètò bí Unity School ṣe wà kán dá padà. Then tí a bá lè gbìyànjú láti lè facilitate kí gómìnà kán bá wa wo school míì tí ó máa tún mú ìdàgbàsókè wá fún ìlú Ejigbo, ó ṣe pàtàkì gan. Àmọ́ bí àwọn ìlú Ògbómọ̀ṣọ́ ṣe rí gbà tí LAUTECH ò tí ì débẹ̀, àmọ́ nísìnyí tí LAUTECH ti ń dàgbà ń bẹ̀, ó ti jẹ́ kí ìlú yẹn náà máa tẹ̀síwájú. Ó wù wá ní ọkàn láti jẹ́ kí Ejigbo tẹ̀síwájú. Ìlú wa ni, ní tá a fẹ́ ni, ìdàgbàsókè àdẹ̀bà sí Ejigbo, á bá Ejigbo lásìkò tiwa. Bọ́tẹ̀ ń jẹ́ nísìnyí, ìyẹn ni àkọ́bí Olúọmọ. Ẹ dábùn gan, kí ni ìtumọ̀ àkọ́bí Olúọmọ àti pé kí ló bá orúkọ náà dé? Olúọmọ ni Honourable Najim Fọláṣayọ̀ Salam. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, wọ́n ti ṣe honourable tí àwa ń gbìyànjú láti débẹ̀ yìí, wọ́n ti ṣe fún àìmọye ọdún, tí wọ́n dẹ̀ ṣe speaker fún ọdún 8. Àmọ́ nígbà míì èèyàn máa ń ní ọmọ àfẹnubí. So èmi jẹ́ ọmọ àfẹnubí fún wọn ní òṣèlú tó jẹ́ pé ìwà tán wù ó wọ̀ tí kéèyàn emulate wọn, pé ẹni yìí dá nínú ìlú, ó dẹ̀ ṣe dáadáa sí àwọn èèyàn àtọmọdé àtàgbàlagbà. Kò síbi tẹ́ dé nínú Ejigbo, àwọn èèyàn ń bi mí ni pé báwo ló ṣe jẹ́ s'Olúọmọ, báwo ni àárín wa t'Olúọmọ ṣe rí. Ejigbo nínú ìlú mi, ẹ bá wo bí ìlú Ìkẹ́nnẹ́, gbogbo èèyàn claim pé ẹni tí ò dé Ìkẹ́nnẹ́ rí gan claim pé ọmọ Awólọ́wọ̀ lòun. So kò sí tó burú nù kí èmi ọmọ Ejigbo kí n claim pé ọmọ Olúọmọ ni mí. Èyí gan tẹ́ fi rò wípé ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí o, ẹ̀yin ló yẹ kí wọ́n dìbò náà. Well, ẹ ṣé gan. Ìdí pàtàkì tó fi yẹ kí ìlú dìbò fún mi ni pé a ti ṣe iṣẹ́, a dẹ̀ ti gbìyànjú láti jẹ́ kí ìjọba PDP kí wọ́n jáwé olúborí nínú ìdìbò tí a dì tán. So ó dẹ̀ ṣe pàtàkì kí a dìbò fún ọmọlẹ́yìn ọmọnú ẹgbẹ́ tí gómìnà ti wọlé, kí àjọṣepọ̀ tó dánmọ́rán ó lè wà láàrin ìlú Ejigbo àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Tẹ́ bá wò mí dáadáa, àjọṣepọ̀ tó wà láàrin mi àti gómìnà Ọ̀ṣun ó pọ̀ gan. So kíní yẹn máa help mi láti lè mú ìlọsíwájú, ìdàgbàsókè, àwọn project tí yóò mú Ejigbo tẹ̀síwájú láti lè mú wá sí ìlú Ejigbo. Ó jẹ́ ara ìdí àkọ́kọ́. Èkejì ni wípé tá bá ń wo ọ̀rọ̀ òṣèlú Ejigbo, àsìkò ọ̀dọ́ ló dé yìí ló fà á tí gbogbo ọ̀dọ́ Ejigbo fi pawọ́pọ̀ tán fi mú rọ gbogbo ọmọ ìlú Ejigbo lọ́mọdé ní àgbà ní onílé àti àlejò láti dìbò fún Olujinmi Asagade, àkọ́bí Olúọmọ, ọmọ olóore ní inú oṣù kẹta ọdún tí ó ń bọ̀ yìí. Then ara ìdí míì tó yẹ kí ìlú Ejigbo fi dìbò fún mi ni wípé mo nífẹ̀ẹ́ ìlú tó pọ̀, tó jẹ́ pé tí ikú kan bá ń lé mi bọ̀ tó bá ti lé mi dé Ejigbo lọ́kàn mi, ikú yẹn ò lè pa mí mọ́. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kíkó ayé pa wá. Ìlú Ejigbo ni mo fi ṣe gbogbo ìgbésí ayé mi. Ìlú Ejigbo ni iléeṣẹ́ mi wà. Ìlú Ejigbo ni ilé mi àkọ́kọ́ wà ká tó lọ mọ́ ṣe síbòmí. A dẹ̀ tó ní èrò láti ṣe ohun tó pọ̀ sínú ìlú Ejigbo, láti jẹ́ kí ìlú Ejigbo di ìlú tí wọ́n ń wò tọ́dẹ̀ ń tọ́ka sí. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó ṣe fún wa. Ẹ ṣé gan ni Honourable wa. A fi àsìkò yìí a fún yín àyè láti kí gbogbo àwọn ọmọ Ejigbo tó wà nílé, tó wà lóko, pàápàá jùlọ ọba wa ọlọ́lá jùlọ, kẹ́ẹ̀dẹ̀ bá wa gbà àwọn èèyàn nímọ̀ràn nípa ìdìbò tó ń bọ̀ lọ́nà. Lákọ̀ọ́kọ́ náà mo kí bàbá mi kábíyèsí ọba Ọmọwọnúọlá Oyèyọdé Oyèsọ̀sì JPJP Ògìyán ti ìlú Ejigbo.
bàbá mi kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o, kí òkè ó di òkè ní o. Bákan náà mo kí gbogbo àwọn lọ́balọ́ba ní ìjọba ìbílẹ̀ Ejigbo lápapọ̀ àti àwọn olóyè bàbá wa, bàbá kábíyèsí, Ọlọ́run jẹ́ kí wọ́n pẹ́ fún wa. Mo dẹ̀ kí àwọn ọmọ Ejigbo nílé lóko, mo kí aṣíwájú of Ejigbo land, bàbá mi Àtiládé Adébọ̀wálé, kí Ọlọ́run bá mi tọ́jú bàbá mi o, torí ìfẹ́ tí bàbá ní sí mi ó pọ̀ gan. Mo kí Olúọmọ ti ìlú Ejigbo, mo kí àwọn lídà ẹgbẹ́ mi ní PDP, mo kí gbogbo ọmọ Ejigbo ní Abidjan, mo kí ní òkè òkun, mo kí l'Amẹ́ríkà, mo kí ní London, mo kí ní Ejigbo. Ẹ ṣé o, ẹ kú ìfẹ́ o, ẹ gbárùkù tì mí, kí ẹ jẹ́ kí a ṣàṣeyọrí, káwa náà lè gbé Ejigbo dé ilẹ̀ lérí rẹ̀. Ẹ kí bàbá mi Senator Mudasir Hussein Balógun ìlú Ejigbo, mo kí wọn kú iṣẹ́ ìlú o. Mo kí Honourable Mojeed Alabi, mo kí wọn, mo kí gbogbo àwọn tó ti ṣe takuntakun fún ìlú Ejigbo, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Mo kí Honourable Bade Falade, mo kí lídà mi pàtàkì jùlọ Honourable George Alabi, mo kí Engineer Yinka Jimoh Adigun, mo kí Alhaji Sule Oyedeji. Ọlọ́run á jẹ́ kí wọ́n pẹ́ fún wa o. Ẹ̀yin Ejigbo ẹ dákun, ẹ dìbò fún ọmọ yín, ọmọ Asagade. Ẹ mọ̀ pé inú ilé tí wọ́n ti bí mi, ilé òṣèlú ni. Bàbá tó bí mi olóṣèlú ni, bàbá mi olóṣèlú ni. Ẹ tì mí lẹ́yìn, èmi náà ò ní já yín tàn mọ́. Ẹ ṣé gan. Ẹ má ṣe gbàgbé láti like, comment, kẹ́dẹ̀ bá wa share gbogbo post wa. Ẹ ṣé Ejigbo TV.